kọ̀ǹgbẹ̀ tó tún ṣẹ̀rí mọ̀dọ̀dọ̀ láti ẹ̀gbẹ̀rẹ̀ iléeṣẹ́ prince musa digisco international music promotion tó kalẹ̀ ká lókùn pọ́nù ní ìbàdàn àwọn olórin lọ́lọ́kan ọ̀jọ̀kan ọkọ̀ ọlọ́kọ̀ sírí swan tó ṣe gbogbo wọn bọ́lẹ̀ the best artist of the year 2006/2007 ṣé ìgbàgbé pé ọkọ̀ ọlọ́kọ̀ sírí stu ẹ̀ ti jáde obìnrin kì í ṣerú wàràwàrà ló ń tà lọ́jà tèmi ò ní ìṣòro ṣe ọmọ lèrè èpè òbí orí mi ò kọrin ìkorò jáde láyé mi ọlọ́run ayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹsẹ̀ kọ̀ sí prince digisco international music promotion new court road bien motor park ìyẹn lókun pẹ̀lú ìbàdàn tólólón tólólón 08033354002 tàbí 08077840057 digisco international music promotion ha ó ti lọ wájú. gbogbo bàálọ̀ gbókè ìtì kó lọ́rùn pọ̀ fi pín ìṣẹ̀yàn ọ̀gá torí tó bá ṣẹlẹ̀ tán wà ní ta ló gbéṣẹ́ ràn án. ẹ tí o bá ṣe kankan mẹ́ ẹ bá mi lè sọ kalẹ̀. gbogbo sọ́ràfin ènìyàn ẹ̀dẹ̀ lọ́rọ̀ ayé sọ́ràfin ènìyàn ẹ̀dẹ̀ lọ́rọ̀ ayé. ẹjọ basketi gbogbo bá ṣẹlẹ̀. lẹ́tọ́ ó ṣe ọlọ́run mi rí lójú ọgbà tó gbogbo fọlẹ̀ mi. ìdí ìlú ọgbà bàbá mi yẹn ti gbé ó pọ̀ pa wàláyé ó pọ̀ pa àtúmọ̀. ẹjọ́ ó ṣe ọlọ́run mi bàbá fọláwẹ̀ tó gbogbo fọlẹ̀ mi. oyin la máa jẹ rírí ìlú ọgbà ayọ ọmọ tó ń orísun ajé náà èèlò ogun pa nìbàdàn ìyá nílò olùyọlé tuntun wa. àwọn nọ́pẹ́ brọ́dá mi báyìí bọ́ọ̀sì òkú igun bàbá rẹ̀ mi sì hàn àlùkò. wo alágbọ̀ọ́dún yìí bàbá adógó akéwì ẹnuwájú nìyí ẹ̀rù ni rẹ̀ ẹ̀yìn lásán lọ. ìní ìlú ọgbà bàbá wọn ti dé ó pọ̀ pa àtúmọ̀. orísun ajé rí nínú ọgbà náà kò ní. bàbá ẹ̀bọ̀ kú balẹ̀ ẹ̀yọ̀ mọ́ lóòótọ́ ayọyọ apá dèpọ̀ lámì lóògùn kú kalẹ̀ o yàrá du àkú kalẹ̀ èèyàn bá rọ ìdá ìmọ̀ ọ̀nà tó ń gbà torí pé lágbègbè ọgbà o gbẹgbẹ lọ kò sọ fún gbogbo ayé lọ sí ayé apá kò sọ wọn ni wọn fi dín ìmọ̀ tó ọgbà fojú ẹni bẹ́ẹ̀ la orísun ajé ìròyìn ọ̀dà fojú bàbí ṣe é sọ o ẹtí ara rẹ ti yára wa. sáájú kò kálẹ̀ yẹ ẹ lọ́dún ní. orísun ajé ẹni ọjọ́ mọ́ndé. ọdún fọ́ọ̀hánsì tó yin lọ́wọ́. orísun ajé láwọn ayé bàbá yìí dà lọ́jọ́ ajé mọ́ndé. gbogbo ẹ̀ ń bàjẹ́ ajé awáwá rí bàbá yìí dà láṣọ lọ. oyin lọ ọmọ orílẹ̀-èdè ọgbà tó gbà ọmọ olùyọ ọ̀lẹ́. orísun ajé ènìyàn ò fẹ́ o ènìyàn ò fẹ́ ẹ o. wàhálà dàálẹ́ka onípanu ògùn kalẹ̀ dàálẹ́ka wo ènìyàn ò fẹ́ o ènìyàn ò fẹ́ ènìyàn ò fẹ́ ká rẹ̀ rú ká pọ̀pọ̀ ó ṣe borí ẹni ní ohun tó máa jẹ́. owó nípa àánú kákẹ́kọ̀ọ́
Oni so aje babo da o e ja wonu efun a ah wo rile do agba mode ai to me gbe ra ni na o dere ah asuma be ma si e agbala mi omo gani e ma babo da mode ai to me gbe ra ni na o dere
ogo number 1 oke le alo opolo mu soro ogo ogo opolo mu soro ogo ogo opolo mu soro ogo le ra asu de ijoma dogo ogo opolo mu soro ogo ba ijama e opolo mu soro ogo o sugar da ade mi ijoma ogo opolo mu soro ogo fast crack ija ni badan mo ni soje opolo mu soro ogo o se pupo opolo mu soro electoral post Latori president tutua Mr. Abdul Rashid Ajibola no ri omo dogo no ba wan ni o omo dogo come awule farika come awule mari o se popo yo omo dogo Mr. Kasim Ibrahim, Vice President, Vice Chairman. Oba Lodun Mejo Odogo. Oba Lodun Mejo Ma Odogo. Oba Lodun Mejo Odogo. Oba Lodun Mejo. Four plus four. Aladdin Rashid. Ajibola, ọmọ Ọlọ́run mẹjọ. Ọmọ Ọlọ́run mẹjọ. Odogo Rashid, ọmọ Ọlọ́run mẹjọ. Tọ́jú Vice Chairman mi Kasim. Ilẹ̀ Kasim yọ ọmọ Raimi. Ọmọ Raimi ni mo pe. Oge Ajamu orili maa lawa jẹ. O ti ni. General Secretary mi Ikatoda Mr. Dodo ni mo pe Yose Musa Musa yinu sara Toda General Secretary ni Mosu Assistant Secretary Mr. Aliu Okare Rata Mr. Aliu ni mo pe Yosu Eyan Bara Daimole Tresora Jọlá oso onipe Jọlá oso benuyan ose fun mi Ọlọ́run ni a ṣe hàn. Ọlọ́run ose fun mi Ọlọ́run ma ṣe fun mi. Ọlọ́run mi ni omi pampa. Electoral Mr. Tajuju ni Jọlá oso. Jọlá oso mi Taju. Bá ṣe ẹ lógo àtijọ́ o. Bàbá ṣe ẹ lógo iṣẹ́ yóò bàbá. Bọ́dà Kasim lóṣù. Ẹ bá kókó. Finance Secretary Yomo Bello. Mr. Bello ni mo pe Ismaili. Finance Secretary ni òkè ẹ̀kúgbọ̀. Ọmọ Bello. Ẹtọ́jú ọ̀dìtọ̀ ọ̀ma Mr. Sulaimon Fọlọ́rin Fọlájọ́mí Fọlájọ́mí Sulaimon Ogun lọ́dìtọ̀ bàbá mo ìdá àbájá òkúlékúlé. Ọlọ́pẹ́ Akẹ́bàjẹ́ òwò Oyin lọ ọmọ orílẹ̀ èdè ọgbà sọ̀rọ̀ fún wọn. Gbọ́ná igi burúkú ẹ̀sọ́ kí ló fẹ́ sọ náà. Kò lè ṣe sóore orí tí ó ní ìtumọ̀. Kò lè mọ ọgbọ̀dà ní ìdúró ọgbà ẹ̀kọrin tó wà pa. Ayé ẹ̀ wá bá wà jò. Chief Whip Yosho Mr. Ọlálẹ́mọ Imran Yosho Imran ni mo pe Ọlálẹ́mọ. Assistant Chief Whip Mr. Rotimi Iyade Adébáyọ̀ Yosho gba Adégẹ́sí. Àti PR nínú ẹgbẹ́ ọ̀nà rẹ̀bù Adésínà ni mo pe Adésọlá ni mo pe Ìṣirọ̀. Mr. Kabiru ó ṣe púpọ̀ Kabiru ọmọ Tọ́ládé ti ni mo pe Yosho. Ẹ̀bà mi ẹ̀bà gidi ni ẹ̀bà mi ẹ̀bà gidi ni. Ó ṣe gbogbo ayé.
le ba biru iyo mo to lati ise e ba ni won o pe yo se ti dogo bi o ma dogo e ba ni won o pe yo se e ba mi e ba gidi ni e ba mi e ba gidi o se gbo fa nka ah Mr. Azid yo mo dogo alaga wa le won o Yeah, whoa, boys, no garbage, let's go. Drop back. Save Fast president. Ojo ga gbogbo kabiru ile ka si mu lo no ka so ni won pe yoso ka so di wa lo no o na ori le do abajo ah o tun dogora si di yoso awon mo lodun me to o ri lo mo ri le mo le ya no lu apo god is big ni won o pe bo ta fo Eyan ba ro da mo le to gba. Ah, ka so bi electronics yo so. Eyan ba bo oni da yo se ta. Ajadi ba le ga pa de mi o. Fast president. Come awule. Farida. Oga o. Come awule. Farida. Ah? O ve di jo ape. Kaka balance da. Ile number 2 no. Fast, I love you, Kasu. Ushemu baro Kasu. Kasu, wo kilo kwe ko pesi mata no. Iwo ni tiye, ila ye ni wale mo ba to me ni koje. Kaya ma ba tiye je, kaluku be lu tiye ni o ko ko jabili. Kaluku no mi shet, ko ko jabili. Kaluku no mi, e ba koko, e se kewo. Ya de sona omo ta de sina yoso ka so won pe lo no fight chairman ni wo pe ka soso ah ona wo odu ogba ka so o kari akimu yoso wa su ni mo pe sadiq gogo soju chairman wan le o kari akimu chairman e yo wa si wo sadiq Gbogbo sotu ko ni ibaje oyeso Taju pe lodo ko yeso Awon sotiri ni o Alajide Mr. Dawood Ami Awon so five four ni ma do ba ma da wo kun Ta ta vive bo O se go da de mi dada Ta wo be fo E ma kwa do ti mo sugar Oh, you love my mother, you're my daughter. Ah, really want to go back. Ah, it's your hotel more. We don't know about what you want to do. We don't know what you want to do.